akọ́dọ̀ọ́rọ́ kò dàbí àdàgbẹ́ yìí ní ìwé tó bá lórí òkú ọmọ mi. wọ́n ló ní kò lù mọ́ka ẹni tó jẹun tán ló mọ owó ìpínlẹ̀. mo fẹ́ kó fi ayé sílẹ̀ kó tó di ọ̀túnla. ẹni tó pa àwọn òbí tí wà ní wọ́n lọ lóyún fún. tábà ní fi pẹ̀ kan ẹ̀rú kò bọ̀tán yìí ó máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ ni o. But wait, must you become the president? Akin ni mí, akíkú mi ni bàbá tó bí mi.